Ibao Iba. Mujuba ile tumari. Obadani waye Ibalo reo. Iba yita lo mkuli aye lowo. Mujuba ile lo neo. Ibao so Iba je. Iba. Iba balawo. Ibalowo ile shebu. Ibalowo ile afa. Rio made baru baru kudale. Nga ti mo ti juba akora ti mo juba seda. O wa juba esu na lapaka. Esu ni semi ko ni se ni kokan wa. E ma to ku jode mo fi pari. Ati mi ati idonu ati ayo. Oni a fi se odun eleyi. Odun yen wa tu wa lara. Odun ta mo waju yi. Oni nde koko ma wa. Eret mo wa fun wa loni. Oju be ya agbalagba. E ka ro. E ka sun. E ka le. Mo ni pa wa yin ti e n follow mi lori page mi. Dr. Afiz Abolade TV. Eyin te follow mi dupe lowo yin. Eyin te ti subscribe sori ikan yi. Akosasa mura ibe. Akoyin o ni gbe. Mo dupe lowo yin o. Mo mo lori o. Eyin te ti subscribe. And that will see our program. Every year, subscribe. And that will free me. Oh, no, no. Here, can test subscribe here. That's how it is subscribe here. Baba, could you buy it all? And what about subscribe? About the notification bell, and transfer it. In Alibaba, I'll let you that about what we attend. And let's move on from Maloney. Mo mu ose ose to ni agbara mo mu wa fun wa le e mo je aberu mo so ko ni agbara yi e mo je ka aberu ko se wuloko a fi di agbara ota wa ni o sunkun no ma to ku to ni mo fi pari gbo gbe to ba pri mi a e ori mi a ti yin ni di ibi o ba taya tomo tebi tara won awon ti o fe ka debi ta nlo awon ni won ni dele pe ibi aba won taya tomo tebi tara o ta lo ba gbero aburu si wa ni on la buru se o dori odi o dori ota o dori awon abinu eni ise ko fe mu wa yi fun wa se to ni agbara ni o agbele pota to daju ni aise amon lota awon to ta ba po ju nigba mi won mo so yan di edo arin le nigba ti wo le pa eyan ta won wele kan wa le pa ti e ele ka da bubu ra wa o e ba gbagbe pe awon kan to ni osogun awon kan ni osaye bí ẹnu ẹ sọrun ẹni tó bá ní òsáyé ó ti kú wọn ò tí ì gbé aṣọ tó ń fi sí fún tẹlọ ni wọn ò tí ì gbé aṣọ tó ń fi bò láṣìírí fún tẹlọ ni ayé ń bẹ o ọlọrun ń bẹ o èèyàn ń bẹ ọlọrun ń bẹ o èèyàn ń bẹ kí ni ká dábàá lọ́wọ́ fi ṣe ọṣẹ yìí ejò tí mọ́tò bá pa mọ́tò pa ni o àbí ẹsẹ̀ àbá lójú títì mọ́tò bí àwọn èèyàn ló pa wọ́n wá jùṣe lójú títì mọ́tò tí wàá tẹ̀ mọ́lẹ̀ ẹ bá mi mú ètò náà ṣé àti mú ẹ bá gbàgbé láti bá mi subscribe sórí ìkànnì yìí bá mi share program yìí ẹ bá mi like kí ẹ comment tí wọ́n bá ti mú ètò yìí ẹjù sínú apẹ ìjọgùn inú agbára tàbí ìjọgùn ẹjù sínú ẹ ẹfọlùdíyà táàrí kan sí ẹ fi èèpo ọ̀pọ̀ ẹ fi sí wọn ń pe kòkòrò kan ní kòkòrò ṣẹ́gi sóòrò a tún ń pè ní àríkì ṣẹ́gi táàrí ti ṣẹ́gi bá ṣẹ́gi
ori ara e ni se ile kokoro segi soro a npe ni segi soro ona na ton pe ni ari di segi ike ita ba wo pe ede bi ato sira lodo ti wa a npe ni segi soro awon pe la di segi era pe je ki n farabale si alaye e fun wa lopolopo lo bi a ma kanju tari ogun ta ba mu wa ase ta ba mu wa ta sare nso ko ni ye awon eyan en te fokan ba mi lo se ti wa ejo ti moto pa agbon ju soju ti moto te mole e mu e ti da pa ejo ogun e pa ta pe kan si e fi po obo si ati segi soro ona na to pe ni ari ki segi se atifisi a wa fa iwori wa lafatan iwori wa a fa a getan a fa ori wa kodoro gbogbo ori yen e ko sinu agbada e je ka jo ta ba ti wa jo ati jo e le ka wa ko mo se dudu o se dudu ni o ti wa ti wa ede ka ko mo se dudu se ati ko mo se dudu e ka wa nu gba bayi ka ko si ba je pe ti olomo ri lo wa wu wa o le je ke funfun o le je ke bulu o le je ke pupa ede ka ko si inu e ka ma fi we pelu ogo olohun to je pe eyan kan lo wa ni di oro re ti o ba jawo yo jase bi o se je niyan e ba ni fe si o se o kiti kata oluwa lowo mi o pa mo ni se ni o pa fa mo ni se ni o pa se ni ba ni daro fun lo se yi o ni o pa ediye fun ra yi e ba ni fe si agbo ti o wa nle bayi aladi agbo yi agbo arun ni gbogbo àwọn bá sì nínú ara àgbò yìí ó kájú ẹ ó dáni lójú púpọ àwọn tó ti lo àgbò yìí wọn ó ròyìn bàgbé ṣe rí wọn á ròyìn àwọn ni wọn mọ iyì àgbò yìí ẹ mọ pé ìgbà míì nǹkan ò kí ń jẹlò míì lójú a ní ìbí àgbò lásán ni àgbò ilé kọjá àgbò lásán ó dáni lójú púpọ àgbò ilé dùnmọ̀ rẹ̀ dájú jù lọ agbo arun ni 45,000 oni 2.5 liters ye 1.5 liters 35,000 1 liter atahun ni 20,000 agbo yi o kin baje o to ye ba mu adi to wa lori etan e to n ja dbc lori odun marun loni odun mewa loni o si wa nbe naa olohun ni da wa lahun oju te fi mo oju naa ni fo eti ti e fi mo gba mi ti naa didi ibanujẹ o kere o to ni ko ni wole to wa gbogbo da yo ni fun wa jo ireo odigba.